IBGold àjọ ṣàmọ́dún o, Ibrahim àjọ ṣàmọ́dún o, lágbára lọ́wọ́ Aláwùrábí o, ọkọ Zainab àjọ ṣàmọ́dún o. IBGold ní sọjọ́ bí lónìí, ṣe bẹ́ẹ̀ ti mọ IBGold tí mò ń wí. ẹyẹ méjì ẹjàṣà IBGold tẹmọ̀ náà ni Ibrahim ọmọ Ṣóbọ̀wálé, òun ní sọjọ́ bí lónìí. ọkọ Zainab ó ti sọdún eléyìí, àjọ péjú ṣe tẹ̀mí ni. ẹ̀kọ́ àrà òní ẹ̀kọ́ àṣeyẹ, bàbá Mariam bàbá Líyà, àjọ péjú ṣe tẹ̀mí ni. ọdọọdún ni láṣọ lógúnlógún, ọdọọdún ni òròkóso lọ́gbọ̀nlọ́gbọ̀n. IBGold àjọ péjú ṣe tẹ̀mí ni. ọkọ Zainab máa gbẹ́sẹ̀ rẹ̀ kò nira. IBGold jẹ́ wá gbalẹ̀ àwọn bàbá rẹ̀ lọ lónìí. ọmọ ọ̀gbẹ̀yìn ìgbẹ̀yìn ọmọ ojórúlé, ọmọ apẹ̀kúnlẹ̀ dọ́ba, ọmọ ajáwé lọ́ba lórí. ìgbẹ̀yìn ọmọ ojórúlé mọ̀ gbóhùn ẹnu mi, ẹ̀sọ́ òjòyè mẹ́kùn, ẹ̀sọ́ máràgàn, abílóde ó má fi gé ọ̀bọ̀ dáná. ọmọ apọn dandan kankan kẹ́ tó mẹ́mu òwúrọ̀. ìgbẹ̀yìn òjò yẹn á di lókun, àfẹ́yẹ́ apọ́nléwé ẹran. ọmọ ajáwé lọ́ba lórí mọ́ gbóhùn ẹnu mi, ọmọ apẹ̀kúnlẹ̀ dọ́ba, ọmọ ẹkùn tó fi torí. IBGold mọ́ gbóhùn ẹnu mi, ọmọ ẹkùn tó fi tìrù mọ́ gbóhùn ẹnu mi. ẹ kì í jọmọ ẹlẹ́kùn kẹ́kùn panijẹ. IBGold ọmọ Ṣóbọ̀wálé, ọkọ Zainab ó ti sọdún eléyìí iná. bàbá Mariam bàbá Líyà àjọ péjú ṣe tẹ̀mí ni. nínú owó, nínú ọlá, nínú àìkú baálẹ̀ ọ̀rọ̀, àtijọ́ péjú ṣe tẹ̀mí ni.